What are calling for? Killer, I have contribution and distribution for the central bank since October 1908. What's more? Wonders are never end you. Everything will end you. What are calling for? Bring out your cash. Contribution and distribution for the central bank since Debo is here. Debo is here. Lie, lie, me oniga. Me and me buy no man bobo. She fell pa mini. Ah, akini mo rangani. That to joy. Eh? See me back bone. Me kuro mbio. Me no what you yoni? Koko mi o. Inye o komi. Eh, mo kuma yawa koke tuwa shoni duro. Ala dupo fe yon mi je ba mi o. Ala dupo. Kimi. Kima palo. Mo se sebele ni o. Ah. Kilo shele mbi. Enkwe. Kosi kaka. Ati seli mo kilo de. Kosi kaka kini. Kilo skoli. Ah. Mon bi yipe kilo yko. Kosi kaka kini. Hehehe. Mo rebe. Eh, roko mo waba yin shele mbi le ni sa. Hehehe. Kilo shele. Ah. Ore mi da sola. Omo ni o ya owo lowo won o wa koko wa san mi mo si sun duro o ti wa sa lo ase da sola aso kan fo ko da sola le ni ase so mo Nigeria won ni pe nene lo ko re nene la won kan tun mo si gbogbo bi tu si tin gbe mo ti wa yin ri ni da sola yen wa da bayi da sola ti ro ti sa lo owo wa da ko tun owo ko san owo to fi lo owo na bi mi e fe ri were la ro yin Wanna be me? Hey, lo, what I'm sorry. Tell him 150 ni. Ah, 150 naira. Ah, auntie, she cash the fare be it. Get it no. Why you make it your chair, your nupo? Money. 150 what? 150,000. Ah. Oh, what your 30? That's me lower gun. Cook me 50,000. Ah. Hey, body no. Be bad boy, shami. Come on, believe me. Hey, boy. Hey, I do a win. Be man. Tien ti sanle abi to ba tu je bi mefa to je lasanle to ti wa ti won se fe gba owo ati wa n pari osu ni 27 ba n kojo ko ya mi n da pada oro yin ko se tele owo ajo alajo kin ko fun yin madam ejo e calm down debo loruko mi debo boya ke fe ra se ko di debo ra mo ro ba ye seyin mejeji sa azalmo ani owo ajo yan bi mefa meje kilo ste ni ra yin lara gan aro ni won fa bi oni gbowo aro ni won fa bi on gbowo ona ti to gbowo ni si ti san lo ara adugbo won ti feyin oni madam anselmo we did not sirup to tidy the itumo je ki tete ma lo olorun ba yin yanju e tebi mi ti tun kele won da san le se le ya mo ba yin sere e wi ko bu ele re tin ba tin a ti ko solo wo ba kan se se iyaye tun de wa iyaye tun de gangan lo and distribution for the central bank since October 1908 ara oni wo fa bi o n gbowo odile 1908 iwo fa ni eni ti abilawo to si gba lodo olowo iwo fa o ki ni wa ti onipo ba fin sare kiri nita lati wa owo iwo fa o ma ki riro sori onigbese Okun e ma nbalẹ ju garanto e lo. O lo si se pataki. Lati mo eni to fe duro fun dele dele. Ko le fowo soya fun. Ai je be. E mi bi o wa nu ko to so. O wo wa be. E o wi moro ni. Thank you.